mímọ́ ẹlẹ́rù ni. Kábíyèsí bàbá. Ọba tó ń jẹ ọpẹ́ bí ẹni jẹun. Adáadáa. Bàbá ẹ máa ṣeun. Thank you Lord. Látẹ̀síwáyé ṣé. Yes. Látẹ̀síwáyé ẹjàre. Olúwa ẹṣẹ́. Ẹ dá wa sí. Ẹ bùkún wa. Olúwa ẹṣẹ́. Ìwòye sí la ṣe irú àjọ̀dún báyìí gbẹ̀yìn. Bẹ́ẹ̀ni o. Ẹ ti mú ojú wa pé ẹgbẹ́sẹ̀ wa pẹ̀lú. Bàbá ẹ wá gbọ́ pé wa. Àwọn òdì mí tá a bá fífún yí ju ọpẹ lọ tá a bá dáwó àná sápò ara wa ni bá a ṣe rẹ́sì ra jẹ́ sẹ́nu ara wa ni ṣùgbọ́n ní ká máa fi ọpẹ fún yín ọpẹ ní oúnjẹ ọlọ́run jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ ọlọ́run ẹ̀mí tó ṣe ọdún yìí tó ṣe látẹ̀sí di ọdún yìí ẹ̀mí mọ́ ẹ̀wá jẹ́ kó wa kó jẹ́ ìtẹ́wọ́ bá mi. A dúpẹ́ lórí ohun gbogbo tí o ti ṣe pàápàá jùlọ lórí ìjẹ ọlọ́run. Dùn sí. Wọ́n ṣeun. Ó jẹ́ kí wọ́n ṣe àjọ̀dún ọkọ̀ ọdún kọkànlá ní ọjọ́ ìní. Bàbá o máa ṣeun. Ó ṣeun. Ẹ̀mí mọ́ o máa ṣeun. Ọ̀pẹ́ bàbá. Mẹ́ta lọ́kàn ẹ máa ṣeun. Ọ̀pẹ́ bàbá. A dúpẹ́ pé bá a ṣe ń ké pè yín ẹ̀ ń dá wa lóhùn. Ó ṣeun bàbá. A dúpẹ́ pé bí ká ṣe ń ké pè yín lẹ̀ ń gbọ́ gbé wa. Bàbá ẹ wá gbọ́ pé wa. À ń fi ọpẹ́ béèrè ohun tí a ò ní ni. Ìwọ ni ọba tó mọ gbogbo ní ìkáwọ́. Bàbá wa gbọ́ ọpẹ́ wo lu àmì. Jésù. A wá fi ọpẹ́ ọjọ́ òní tó ra ọjọ́ 2018 lọ́wọ́ rẹ olúwa. Bàbá ẹ wá gbọ́ ọpẹ́. Àmì Jésù. Bàtà bá máa ṣe àjọ̀dún yìí ní 2018 jẹ́ kó dúwa kó pé kẹ́sẹ̀ wa kó. Àmì Jésù. Gbogbo ibi tó ti dùn káàtó fún wa níwó ní ọdún yìí ẹ̀yin mọ́ kó wá ṣe òyìn ọmọ ọjọ́ àwọn olórí ìjọ bàbá ẹ̀mí mọ́ ẹ̀ wá ṣàánú fún wa. Àmì Jésù. Àánú tí ayé òní tí wọ́n kọ ha ẹ̀mí mọ́ ẹ ṣàánú fún wa. Àmì Jésù. Ẹ gbé wọn sókè olúwa. Àmì. Ẹ gbórí wọn sókè. Àmì Jésù. Jọ ìdí ọwọ́ rẹ ẹni oúnjẹ yẹn bá ti fi sí orí àpáta atẹ́gùn mọ́ òní bíwọ́. Ìwọ ni ọba tó ni ohun gbogbo ní ọwọ́. Ìjọ ọlọ́run tó sì di ọwọ́ rẹ̀ mọ́ ẹ wá dì í mú. Àmì Jésù. Ìjọ ọlọ́run tó sì jó jẹ ọwọ́ rẹ̀ mọ́ ẹ wá dì í mú. Àmì Jésù. Ẹ jẹ́ kó máa lọ láti pàdé pọ̀ lọ́wọ́. Àmì Jésù. Ẹ jẹ́ kó máa tẹ̀síwájú ní ohun gbogbo. Àmì Jésù. Agbára ọ̀tún kò sùn fún olúwa. Àmì Jésù. Gbogbo ọmọ ọjọ́ olúwa wọ́n fi ọpẹ́ fún ẹ jẹ́ kó wà kó jẹ́ ìtẹ́wọ́ gbà. Àmì Jésù. Jẹ́ kó pẹ́ wa kó jẹ́ ìtẹ́wọ́ gbà. Àmì Jésù. Kò yà wá sí mọ́. Àmì. Torí Jésù kì í ṣe olúwa wa. Àmì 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 lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Àmì Jésù. Ní orúkọ Jésù. Àmì Jésù. Ní agbára àti ẹ̀jẹ̀ Jésù. Àmì Jésù. Mẹ́ta lọ́kàn mi máa lágbára. Kábíyèsí. Àìkú, àìsá, àìdìbàjẹ́. Kábíyèsí. Àti ìṣòro lórúkọ rẹ̀. Kábíyèsí. Tí ni gbogbo ọlá. Ó yẹ. Tí ni gbogbo ògbó. Ó yẹ. Tí ni gbogbo agbára. Ó yẹ. Torí ẹ̀yin pọ̀ ní orí. Àánú yín kò ní pẹ̀kún. Ó yẹ. Àti òtítọ́ yín láti ìrọ̀jú ìrọ̀. Mẹ́ta lọ́kàn agbé yín ga. Ṣé o bàbá. Olórí ayé agbé yín ga. Ṣé o Jésù. Ìwọ́ ta nù rẹ kó lópin tí ìfẹ́ rẹ kò lè kú ní. Ìfẹ́ rẹ kò lè kú. Ìwọ táànù rẹ kò lópin tí ìfẹ́ rẹ kò lè kú olórí ayé gbogbo. Àánú rẹ̀ là ń tọrọ lónìí. Ṣèbí àánú rẹ̀ ni tí àwa kò parun. Torí ọ̀tún ni ní òròwúrọ̀. Títóbi sì ni òtítọ́ rẹ. Alágbára ní sílùú ẹni ìyanu. Àánú tó dá wa sí dọjọ́ òní. Tá a gbúrò òkèlè ìbànújẹ́. Àánú náà má jò dágbére fún wa. Àmì Jésù. Àánú náà gẹ́gẹ́ bí ìjọ má jò fi wá sílẹ̀. Àmì Jésù. Àánú náà gẹ́gẹ́ bí ìdílé má jò fi wá sílẹ̀. Àmì Jésù. Àánú náà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè má jò kúrò náà. Àmì Jésù. Ìwọ tó ṣàánú fún Dáfídì olúwa ṣàánú fún wa. Àmì Jésù. O ṣàánú fún Ṣédrák Méṣáàkì àti Abednego olúwa ṣàánú fún wa. Àmì Jésù. O ṣàánú fún Fatimu Afọ́jú olúwa ṣàánú fún wa. Àmì Jésù. Má jẹ́ káànú rẹ̀ ó dágbére fún wa. Torí àánú rẹ̀ rọ́nú kò lópin jẹ́ káànú rẹ̀ kó máa bá wa dúró. Àmì Jésù. Olórí ayé gbogbo. Àmì Jésù. Ojú rere tí ìwọ ti ní fáwọn èèyàn rẹ olúwa fi ṣe ìrántí wa. Àmì Jésù. Olúwa fi Olúwa wá ṣe ojú rere fún wa ní ìjọ yìí. Ojú rere rẹ tó mú wa di wákàtí yìí tí mọ̀ọ́ta ń dasán
ti mo esun dofo ni oruko Jesu te je ko sese la leni lati bi oruko yin ga te je ka ri diwo te je ka ri dena oju rere na e ma je ofi wa sile Jesu nipa idajo du ibi gbogbo ti awon ojo yi ati gbogbo awa alaba pe ore ofe ijo yi ta ba de e je ka ma roju rere lodo dudu ka roju rere lodo fufu ka roju rere Olorun me fi bo se ti Oluwa wa seju rere na Jesu je ka ra anu amen meta lokan mi ma dagbara ibuko Oluwa ni mu ni la lai fi la la oh yes tori olubukun ni wa Olorun jako baba wa lai ati lai lai iwo to ti fi gbogbo ibukun na awon orun bukun wa ibukun to fi bukun wa dojo oni ma je ofi wa sile amen Jesu ibukun ami gbigun alaafia Oluwa fi fun wa amen Jesu ibukun abo to daju Oluwa fi fun wa amen Jesu ibukun oju rere Oluwa fi fun wa amen Jesu o gbogbo ta ba da wole ibukun re ko ma seri e si amen Jesu bi oruko Jesu ase ti ki bojo ase ti ki poshu ni agbara ije Jesu la ma ja sase ti amen Jesu ibukun re ja ko kunu aye wa amen Jesu emi gikun fi bukun wa alaafia fi bukun wa oju rere fi bukun wa ninu ijo yi ko sani to n fowa bogorun ko sani to n fowa bogo osupa ijo olorun ti si tori wo to iwa loba to dun si iwa loba to ba jaye ma jaya lolo iwa to je kojo ni wa ye ti ko si idi wa ti ko si idi ibukun oyamu ya Oluwa wa bukun wa Oluwa bukun onile Oluwa bukun alejo Oluwa bukun omode Oluwa bukun agba ibukun ami kikun fi da wa lola ibukun agbara wa ma rin titin je meta lokan fi da wa lola si oruko Jesu ma lo wa la lo padu leyin pade leyin ajodun yi iyanu ayo itoju ma ri itanu ma so ti okiki na ma ko kari aye fun rere Oluwa se ninu je Oluwa se ninu je yi Oluwa se ninu je yi Oluwa se ninu ede ko olori aye adupepe ti ni foruko yi haleluya nitori ta toro ta si rigba ni oruko Jesu Oluwa wa amen oruko Jesu Olorun to da wa Jesus is getting better. Ni oruko Jesu. Amen Jesu. Ologo ati olola julo. Amen Jesu. Eni mimo Israeli. Amen Jesu. Alagbawe eda. Amen Jesu. Akiri sore asore kiri. Amen Jesu. Ore lese ase komaku. Ope ni Shola, ope ni Shogo. Ope ni Makwe ni Funya je. Oba to nje emi ni, emi ni, emi ni mashe. Oromo ni Shefa yaki. Oba ni lalejo wa to ni le. Oba mi ati Olorun mi. Oso meji ta mu wa ni osan yi. Bi ko se ope, bi ko se iyin, bi ko se ipologo oko. Oluwa e tewo gbogbo. Emi ọrun etewo gba yin baba mi lati bere odun tun di wakati owo yi Olorun otito Olorun ga ogo ewa pelu wa amen Jesu Oluwa ewa gba pelu amen Jesu e ko fi wa sile ninu wahala aye ninu ijamu aye e ko fi wa sile Oluwa ewa gba pelu amen Jesu Olorun e gba yin wa amen Jesu Jehova bebe ewa toro ni Oluwa jo ifese mule
Oni mumi duro. Ami duro do pi. Yesu Oluwa mi. Mumi duro do pi. Ni gba to ku Yesu ni ka. Ti Omu wa duro dopin. Ami Jesu. Nigbati wahala ati idamu aye ba de Oluwa jo mu wa duro. Ami Jesu. Ni ore bi Jesu ko si. Olorun jo di wa mu. Ami Jesu. Nigba wahala nigba idamu Oluwa jo ran ti wa. Ami Jesu. Emi Orun ma se fi wa sile. Ami Jesu. Baba mi ati Olorun mi o. Emi ifori ti Oluwa gbe wo. Ami Jesu. Oba to mo gbogbo to si le seun gbogbo. Monica bere fun re. Ati isegun re ṣugbọn awọn ile lo ti se fun wa already baba mi ati olorun mi o ta ba ti ni igbagbo ninu re ta si duro ti e abo re daju lori omo olorun isegun re daju lori omo olorun iwo to ti gbe kumi ni